Hallelujah. God bless you. Yóò dára fún ọ. Yóò dára fún ọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí wípé yóò dára fún ọ. Orúkọ tèmi ni Wòlíì Daniel Ọláyíwọlá Túnmíṣe. Torí pé o ní oore ọ̀fẹ́ láti bá fídíò yìí pàdé ní gbogbo ìkóríta tí ojú ń gbà tìyàn láyé, ojú ò ní tì ọ́. Ní gbogbo ìkóríta tí ojú ń gbà tìyàn láyé, mo tún sọ, mo lójú ò ní tì ọ́. Àbó ògbọ́n tí mo wí, ní gbogbo ìkóríta, torí pé o ń gbọ́ ọ̀rọ̀ yóò sì gbàgbọ́. Ní gbogbo ìkóríta tí ojú ń gbà tìyàn láyé, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ojú ò ní tì ọ́. Bóyá o mọ̀ ojú máa ń tìyàn lábẹ́ ilé ẹ̀, nínú yàrá ẹ̀, láàrin ìwọ àtọkọ rẹ, láàrin ìwọ àti ìyàwó rẹ, ojú a máa tì ní, láàrin òbí àtọmọ ẹ̀, ojú a máa tìyàn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ láàyè, ní gbogbo ìkóríta tójú gbà tìyàn, lábẹ́ ilé tàbí níta, bẹ́ẹ̀ ni, nínú ẹbí tàbí nínú ìjọ tàbí láàrin ọ̀rẹ́, agbára tó ní kójú ó tì ọ́ lójú máa tì. Agbára tó lòun ó fi ọ́ ṣẹ̀sín yóò ṣẹ̀sín. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Agbára tó lòun ó dààmú rẹ̀ yóò sì dààmú. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ọlọ́run Bàbá Ọmọ àtẹ̀mí mímọ́, ògo ni forúkọ yín. Ẹ̀yin ń bẹ láàyè. Ẹ̀yin ń bẹ láàyè nítorí wípé Ọlọ́run ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ fẹ́ wa, ẹ sì fún wa lórí ọ̀fẹ́. A gbé ọ̀gá fún ẹ̀bùn àtòrí ọ̀fẹ́ rẹ nínú ayé wa, nínú ẹ̀mí tí mò ń sọ̀rọ̀, nínú àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ mi, nínú èmi tí mò ń sọ̀rọ̀ àti nínú àwọn tó ń wò mí. Ó gbé ọ̀gá pé gbogbo wa pátápátá lẹ́yìn Ọlọ́run ń bẹ lọ́dọ̀ wa. Gbogbo wa pátápátá ni ọwọ́ yín ń bẹ lára wa. Gbogbo wa pátápátá ni àtìlẹ́yìn ẹ̀yin Ọlọ́run ń bẹ nínú ayé wa. Gbogbo wa pátápátá lẹ fún lórí ọ̀fẹ́. Torí tí ìbá ṣe àánú yín, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wa ló ti kú. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wa ni ò sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ láàyè ṣùgbọ́n wọn ò sí láàyè tí wọ́n fẹ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ láàyè ṣùgbọ́n wọ́n ń bẹ níbi tí ó wù wọ́n. Àwa rí nínú oore ọ̀fẹ́ rẹ, Bàbá wa àtọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ lè dì mú, tó lè máa fi wá sùn níwájú rẹ Ọlọ́run, láti mú ká jìyà tàbí ká ṣẹ̀sín, láti mú ká fìyà jẹ wá tàbí káwọn gangan ó fìyà jẹ wá kẹ́ mọ́ gbà wá. Ọlọ́run fàánú dáríjì wá lórúkọ Jésù. Bàbá ẹ fàánú dáríjì wá. Ẹ dákun ẹ yọ́nú sí wa. Ọlọ́run a ó sì yìn ọ́. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Mo tún padà sórí àdúrà tí mo gbà fún ìwọ ènìyàn Ọlọ́run. Jájọ lọ kó tẹ̀ wá wo ibi tí àdúrà yẹn gan ti jáde. Nínú ìwé Jeremáyà orí ìkẹtàdínlógún, bẹ́ẹ̀ ni, àti ẹsẹ̀ ìkejìdínlógún. That's Jeremiah chapter 17 verse 18. Ibẹ̀ ni kókó àdúrà yẹn wà. Wá bíbélì rẹ kó yẹ̀ wò, kó lè rí àdúrà ìgbà fúnra lára rẹ. Ẹsẹ̀ kejìdínlógún yẹn sọ wípé, jẹ́ kí ojú kí ó ti àwọn tí ń ṣe inúnibíni sí mi, ṣùgbọ́n má ṣe jẹ́ kójú ó tì mí. Jẹ́ kí wọ́n ó dààmú, ṣùgbọ́n má ṣe jẹ́ kémi ó dààmú. Mú ọjọ́ ibi wá sórí wọn, kí o sì fi ìparun ìṣẹ́po méjì pa wọ́n run. Bẹ́ẹ̀ni, kí ló fà á tó fi gba irú àdúrà yẹn? Ó kíyèsí pé wọ́n ti kóra wọn jọ láti dójú tì wọ́n. Olúwa, ìwọ náà sọ bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ kójú ó tì mí, àwọn lójú yóò tì. Ojú ò ní tì mí. Gbogbo àwọn tó fẹ́ kójú ó tì mí lójú ó tì. Èmi ò ní jìyà, ṣùgbọ́n gbogbo àwọn tó fẹ́ fìyà jẹ mí ni ó jìyà. Èmi ò ní dààmú, ṣùgbọ́n gbogbo ẹni tó fẹ́ kí n dààmú yóò dààmú. Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ yẹn, bó ṣe ń gbàdúrà yẹn fúnra ara rẹ, bẹ́ẹ̀ làṣẹ ń gùn o. Bóyá o mọ̀ wípé Ọlọ́run ń bẹ lọ́dọ̀ rẹ. Bóyá o tiẹ̀ mọ̀ pé ẹni tó ní májẹ̀mú ń bẹ lọ́dọ̀ rẹ. Bóyá o mọ̀ wípé Ọlọ́run fẹ́ràn rẹ ó sì dúró tì ọ́. Bóyá o mọ̀ wípé ọ̀run àánú ń ṣí nítorí rẹ, nítorí bẹ́ẹ̀ ló ṣe wà láàyè. Lójoojúmọ́ ń lọ Ọlọ́run ń ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ, torí bẹ́ẹ̀ ló ṣe ń sùn láyọ̀ tó ṣe ń jí láyọ̀. Tó bá jẹ́ ní ti àlá òru ni, àìmọye ìgbà tí ọ̀tá ti ṣiṣẹ́ ibi, tí wọ́n ti gbégbèsè ìparun, tí wọ́n ti gbìyànjú láti pa ọ́ lára, ṣùgbọ́n tọ́lọ́run ò gbà fún wọn. Ó ní jẹ́ kí ojú ó ti àwọn tí ń ṣe inúnibíni sí mi. Gbogbo ọkàn tó ń ṣe inúnibíni sí ọ, tó ló kù bí tó gbé gbà, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun,
nítorí mo jẹ́ wòlíì ẹni àmì òróró tó rí àánú gbà lórúkọ Jésù. Ẹni tó ń ṣe nínúbíni sí ọ, wọ́n ó rí ìtìjú. Gbogbo àfojúsùn wọn, ọ̀nà tí wọ́n gbẹ́kẹ̀lé láti fi jà ọ́ lógun, àní agbára tí wọ́n gbẹ́kẹ̀lé gangan lórúkọ Jésù yóò disappoint wọn. Bẹ́ẹ̀ ni ìrònú wọn yóò sì dásán. Àfojúsùn wọn lórí rẹ̀ wọ́n bá ìjákulẹ̀ pàdé nípa rẹ̀. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó fẹ́ kó o dààmú bí Ọlọ́run tẹ́ ń bẹ láàyè lórí ohun gbogbo tó ní yóò dààmú. Bẹ́ẹ̀ ni lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó fẹ́ kó o dààmú lórí ohun gbogbo tó gbẹ́kẹ̀lé yóò dààmú, lórí ohun gbogbo tó gbàgbọ́ yóò dààmú, lórí ohun gbogbo tó múnú rẹ̀ dùn yóò dààmú, lórí ohun gbogbo tó dùn nínú yóò dààmú, torí pé ó ronú ìdààmú sí ọ. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ọ̀run àtayé yóò dààmú rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù, torí pé wọ́n ń ronú ọjọ́ ibi nítorí rẹ. Wọ́n fi ojú sùn ọ́ wípé ìjọ́ wo ni ibi yóò dé bá ọ. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, ẹni tó lẹ̀mí rẹ, ọjọ́ ibi yẹn ò ní wá sáyé. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Gbogbo arobimúbiṣẹ́ tó ronú ibi nítorí rẹ, gbogbo wọn pátápátá kí wọn tó mú èrò wọn ṣẹ, ibi tí wọ́n rò yóò bá wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn aláròṣe ohun búburú tí wọ́n ronú ìgbésẹ̀ ibi àti búburú lórí rẹ, Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Àìsáyà chapter 45 láti verse 7 lọ sísàlẹ̀. Ó ní èmi Ọlọ́run ló dá ibi, mo sì dá ire. Ó ní mo dá òkùnkùn, bẹ́ẹ̀ ni mo dá ìmọ́lẹ̀. Gbogbo arobimúbiṣẹ́ tí Ọlọ́run dá, gbogbo àwọn tí Ọlọ́run yàn ti iṣẹ́ ibi tó dá tán láwọn ó ṣe ọ níbi, àbí àwọn ó ronú ibi tí wọ́n ń ronú ibi tí wọ́n sì ń pètè àti gbégbèsẹ́ ibi láti fi ṣe ọ níbi, ibi tí wọ́n ń rò gangan lórúkọ Jésù yóò dé bá wọn. Nítorí tiẹ̀ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, tó o bá gbàgbọ́ gẹ́gẹ́ bí mo ti ń sọ, bóyá o mọ̀, torí rẹ ni Jésù ṣe wá sáyé ló sì ṣe kú, torí ipò ti kú nítorí ìgbàlà ọkàn rẹ, ò ní dààmú. Ikú àtàjíǹde rẹ̀ ó ra ìyè fún ọ. Ó gbé ìdààmú rẹ mì, ó gbé ìtìjú rẹ mì, ó gbé ìdálẹ́bi rẹ mì. Bó o ti lè wù kó o ṣẹ̀ tó, bó o ti lè wù ká dá ọ lẹ́bi tó, nínú ìpéjọpọ̀ àti ìgbìmọ̀ àwọn tó ń dá ọ lẹ́bi, ẹ̀mí mímọ́ fàánú wá ọ rí, ó sì dá ọ láre. Ọgbọn tí Matthew 13:9 sọ ni, ó sọ wípé àánú ni mo fẹ́. Ẹ lọ kọ́ bí èyí bá ti mọ èyí sí. Àánú ni mo fẹ́, kì í ṣe ẹbọ, nítorí wípé àánú ló fẹ́, kì ó sí àwíjàre kankan níbi tá a ti péjọ láti dá ọ lẹ́bi. Lórúkọ Jésù, àánú Ọlọ́run ó ra ìdáláre fún ọ. Tá a bá dá ọ lẹ́bi, iṣẹ́ ibi ni wọ́n ṣe lórí rẹ, bóyá o mọ̀. Tá a bá dá ọ lẹ́bi, tó o bá fi lè gba ìdálẹ́bi, ìjìyà ń bẹ lórí rẹ, ṣùgbọ́n àánú Jésù yóò mú ìjìyà kúrò, yóò sì dá ọ láre. Kò sí bí ìwé ìdájọ́ ṣe lè wù kó rí, kò sí bí ìwé ìdájọ́ ṣe lè wù kó tó, kò sí irú adájọ́ tó lè gbé ìdájọ́ jáde kí wọ́n kọ ìdájọ́ nítorí ẹnikẹ́ni. Tí àánú bá ti sọ̀rọ̀, ìwé ìdájọ́ yóò sì di asán. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Àánú sọ̀rọ̀ lórí rẹ, ìwé ìdájọ́ tá a kọ nípa rẹ ó dasán lórúkọ Jésù. Nínú ìgbìmọ̀ yòówù kún ó ti ṣèdájọ́ yìí, bóyá ìgbìmọ̀ òkùnkùn, bóyá ìgbìmọ̀ abẹ́ ilẹ̀, bóyá ìgbìmọ̀ ojú ọ̀run, bóyá ìgbìmọ̀ inú omi, bóyá ìgbìmọ̀ oríta, bóyá ìgbìmọ̀ òkùnkùn, tàbí ìpéjọpọ̀ àwọn ènìyàn ìkà kan ló gbé ìdájọ́ jáde nítorí rẹ, àánú Jésù lórúkọ Jésù ó fàwé ìdájọ́ ya. Láti òní lọ, ìdáláre sì fọ̀hún lórí rẹ. Láti òní lọ, ìdáláre fọ̀hún lórí rẹ. Lórúkọ Jésù ni mo tún sọ lẹ́ẹ̀kẹta pé láti òní lọ, ìdáláre bẹ̀rẹ̀ sí fọ̀hún lórí rẹ. Ìdálẹ́bi rẹ di asán, ìdájọ́ rẹ sì di òfo. Ààrẹ fọ̀hún nítorí rẹ, ògo Ọlọ́run sì ṣògo lórí rẹ, àánú sì ń ṣògo lórí ìdájọ́. Bẹ́ẹ̀ ni ògo Ọlọ́run ṣògo lórí ìdájọ́ tá a dá fún ọ. Àánú ṣògo lórí ìdájọ́ tá a dá fún ọ. Ìtìjú dé bá àwọn tó fẹ́ kójú ó tì ọ́, ìdààmú dé bá àwọn tó fẹ́ kó o dààmú, ìjìyà dé bá àwọn tó fẹ́ fìyà jẹ ọ́, bẹ́ẹ̀ ni ibi sì dé bá àwọn tó ń fi ibi wá ọ kiri. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. So o ti fayé rẹ fún Jésù. Ó nìkan lẹni tó ní àánú lọ́wọ́, tí máa ń fi àánú yí ìdájọ́ po, tí máa ń fi àánú gbàyàn lọ́wọ́ ìdájọ́ ayé, tó máa ń fi àánú fa ìwé ìdájọ́ ya lórí ènìyàn. Á mú ìdájọ́ kúrò, á sì fi ìdáláre rọ́pò ìdálẹ́bi. Bẹ́ẹ̀ ni á fi òmìnira, á fi rọ́pò ìdè inú túbú. Bẹ́ẹ̀ ni
á fi ìfọ̀kànbalẹ̀, á fi rọ́pò ìpayà táyé gbé sí ọ láyà. Bẹ́ẹ̀ ni, ṣàwárí ẹ̀ lónìí, gbà á gbọ́, tọ̀ ọ́ wá, yóò sì fire fún ọ. Àlàáfíà Ọlọ́run yóò sì jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí mo gbàdúrà fún ọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Gbogbo ohun tọ́lọ́run dá pátápátá wọn ó fọwọ́sowọ́pọ̀ fún ire ayé rẹ, ọkàn rẹ yóò sì balẹ̀. Àlàáfíà ni fún ọ, ó ti dára fún ọ. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù. God bless you.